lábẹ́rẹ́ tí wọ́n fún yín lábẹ́rẹ́ yín dáadáa àwọn ta ni doctor tí wọ́n prescribe oògùn the right medication fún yín where is it done? And you will sit down there, ẹ̀yin ni mama ní pé ẹ̀yin ni holier than thou, ẹ̀yin ni minister of justice, ẹ̀yin ni custodian of justice. But look at the things you people involve yourself in. Ẹ̀yin lẹ máa sọ pé ẹ lọ ń tẹ́pù gbogbo ilé èèyàn. Ẹ̀yin lẹ máa lọ fìyàn tí a grieving mother who just lost her glorious son. Pé kó máa lọ record ẹ̀, kó máa lọ tape bò nǹkan tó ń sọ. Ẹ̀yin lẹ máa ní pé kí ọ̀kan gbé àwọn èèyàn kan sínú ilé kó máa lọ ṣe kíní kan. Ẹ̀yin lẹ máa ní pé ẹ̀ ń ya picture Jossy ibi tó ti lọ ṣe omble tó bá yàn sùn. Different atrocities. Àwọn nǹkan tí mi ìrírí láyé mi. Ẹ̀wọ̀n Team Jossy ni mo ti rí. And it makes me wonder that, so how are you a custodian of justice? How? I don't understand. Can you give what you don't have? Can you give what you don't have? If you don't have it in you, how can you give it out? If you don't even have the decency to respect a minor, how can you say you want to look for justice for another person? How? Ṣé èèyàn máa ń jà débi ọmọ ni? Ẹni ọmọ wọn tó tọ́ yín o. Ẹ̀yin abíagbà yìí. And as for you, ìwọ tó ń pè ní appoint yẹn, ìwọ tẹ́ pé ẹbọra ni ẹ ń bẹ́ sáì yẹn. Ìwọ sọ pé tí ìwọ àti Liam tó bá fún yín ní sentence kẹ́ sọ̀rọ̀, Liam àti sọ statement mẹ́ta, appoint sì wà lórí ẹyọ kan. Kò tí parí ẹyọ kan tó ń sọ yẹn. A grown ass man. Tẹ́ bá ní pé kí ẹ fún ọ ní ìwé bí akẹ́kọ̀ọ́ English word pé Liam okay o, ka eléyìí o, on point ẹ ka eléyìí o. On point tí mama struggle pẹ̀lú 2 sentences, Liam ti kọjá lọ. Irú yẹn ló mama ní òun lanu, ó ń bú ọmọ. Ṣó máa ń wo rẹ̀ ṣá on point, ṣó máa ń gbọ́ ara ẹ̀ tó bá ti sọ̀rọ̀ tán. Ṣó máa ń gbọ́ ara ẹ̀. Because kò yé mi, ṣé ọpọlọ ẹ ṣé ó yòrò ni? Ṣé ìyẹ́ ẹ kò lo folic acid ni? Because I don't know, yẹ̀yin tẹ́ bá fẹ́ máa búyàn, ẹ máa wòra yín now. Ṣebí tá bá ń stream vengeance, ṣe bá máa ń gbọ́ bí ọmọ ẹ ṣe máa ń gbọ́, ọmọ ẹ ò sọ̀rọ̀ dì sí. Ọmọ yẹn ń sìn, at least àti wà lórí justice ń sìn. Àti wà lórí justice ń sìn going to 3 years. Ọmọ vengeance ò sọ̀rọ̀ rí. Ọmọ ẹ ṣe sọ̀rọ̀ nìyẹn. And you would think you have the effrontery, you have the decency to throw somebody else's child. How can you have a log of wood and you are trying to take the speck of wood in somebody else's eye? How? Ẹ mọ̀ sọ pé kíní kan ó gbé ọmọ yẹn lọ sí club ọmọ tí ó ṣe kíní kan èwo ló kàn yín òun ló bí nǹkan ẹ̀ náà ṣe báyé ìlà wà àríyá tó fọmọ ẹ̀ ṣògùn owó náà wọn dẹ̀ mú sí òun ló lọ́mọ ẹ̀ àríyá tó fọmọ ẹ̀ ṣaṣẹ́wó òun ló lọ́mọ ẹ̀ kí ló kàn yín what's your business? I don't know why you. Burúkú tó ń sọ̀rọ̀ yìí ṣé kò gbé ọmọ ẹ̀ lọ fẹ́ òbó ọmọ ẹ̀ fún Yọ̀mí l'Àbújá? L'Àbújá ní títì bẹ́ẹ̀ yẹn tọ́jú sórí burúkú lọ títì. sùn lẹ́gbẹ̀ẹ́ títì pẹ̀lú Yọ̀mí l'Àbújá wípé Yọ̀mí tó bá lè dó èmi dó ọmọ mi. Wèrè tó sọ̀rọ̀. Ìjọba bá lọ yà pa wọ́n mọ́ bíbí olórí burúkú. Ìjọba ló tẹ̀ máa jẹ́ tẹ̀rí Monjola sátẹ́mi ẹ̀ fi sílẹ̀ fibroid ló máa pa Monjola ẹ ṣáà fi sílẹ̀ bó ṣe wà yẹn. Because ó bá wà ní èjì yẹn tí ọ̀rá òjò Monjola àti ọmọ ẹ̀ ojú ọjọ́ ṣe tún sàn papọ̀ ní Kòròdú ni. Àwọn méjèèjì ló jọ fọ́pọ̀ lótẹ́ẹ̀lì olórí burúkú. Because I don't understand. Ẹ máa sọ pé ó dé gbọ́mọ yẹn lọ sí club bí ìpẹ́ ẹ̀wà concern. What is your business? Èmi sìn ọmọ tí òun ṣọmọ mi tẹ́ pé mi contribute sí welfare. Sísá tèmi kò kàn mí o. Tó bá àwọn ọmọ yẹn kó forí rìn kò kàn mí o. Tó bá àwọn ọmọ yẹn kó rìn wòwò kò kàn mí o. Because not be my own now. Wetin concern you people with somebody else's child? How is that your business? Ọmọ yẹn ṣe kíní kan and I don't understand. Tẹ́ sọ pé picture ọmọ yẹn ó ṣorí bákan. God forbid a child has tantrums. Ọmọ kékeré ni mo ní ọmọ 9 year old bí ìgbà mi ó máa ń throw tantrums. Ìgbà mi ọmọ mi ò like picture. Ẹ lè fẹ́ ya picture fún máa lejú ni. So you understand what I'm saying? So why can't a child, is a child not allowed to be a child? Mo ti wá fọ́tò Khalid tí mo máa lò láti àná. Bí bá máa rí báyìí nínú kọ́ pé ó máa kọ̀ mọ́mọ́ bá fọ́tò yẹn jẹ́ báyìí àpò ṣojú báyìí. Tó bá ti gbé kámẹ́rà sójú ẹ̀ bá ìtẹ́ bá yà tí ó mọ̀ nìkan lẹ máa rí ṣá. Ó máa fojú ba gbogbo fọ́tò yẹn jẹ́ àbí kó bẹ̀rẹ̀ sí ní máa ṣeré pa pé tẹ́ bá ń ya ti yín gan ó máa yọrùn wá bá ó máa náwó sí. You understand?
So why is a kid not allowed to be a kid? How? So because of that little snippet, telling yẹn, kini kan, ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, Liam for his age is taller than his age. In fact, what I observed there ni pé mommy ẹ fẹ́ mú lọ jókòó síbì kan. He doesn't want it. That guy tọmọ yẹn mọ̀, ó ti ní trust issue gan láti kékeré ẹ̀. He's trying to tell the mother, no, mi ò fẹ́ lọ síbẹ̀. No, I don't want to go there. So ẹ sọ fún mi, ọmọ Liam, ọjọ́ tí mo bá sọ̀rọ̀. Mami Bene, ọmọ mi ọkùnrin ẹ̀ lè rẹ́fà rí nínú fọ́tò wa. Kò ní gbà, ọmọ mi ò gbà o. First born mi yẹn, ó ti sú mi mọ́ nǹkan tí màá ṣe, ó ti sú mi. I'm tired. Like, mo bá lé mú kiri. I can't deal. Ó ti sú mi kò ti gbà fún pé bó bá ṣe rí tó bá ti dàgbà wá bá picture ẹ̀ bẹ́ẹ̀. At least tó bá rí pé ìbọ̀dì rẹ́rìn wọ́n náà bá rẹ̀ ó máa le jù ní pé ó máa ní wọ́n mi like what's all this like I don't like. She understand? But family picture ni at least wọ́n ṣáà wà ń bẹ̀ wọ́n like pé wọ́n seclude there. But my son doesn't just care. You get what I'm saying? So why is a kid not allowed to be a kid? Is there a certain way a kid should be? This boy is still under 5. Once sọ pé ọpọlọ ọmọ kékeré, it stops to grow. As in, at the age of 5, okay, they modify him after the age of 5. Some people believe so. So why are you people sọ pé kíní kan ṣé ọmọ yẹn ṣé ó ṣì ń ra ni kò rìn ni? Ṣé kò lè sọ̀rọ̀ ni? Ṣé kò lè jẹun ni? Ṣé kò ríran ni? Nǹkan tó ń dùn yín ni wípé ibi tẹ́ fọkàn sí ọ̀nà ògbà bẹ̀ ni lórí ọmọ yẹn. Ara tó ń ta yín nìyẹn. Bẹ́ẹ̀ náà àtijọ́ àti wọn ó ti di pa ni olórí burúkú ni. Ara tó ń ta yín nìyẹn pé ọmọ yẹn ibi tẹ́ fọkàn sí ẹ̀yin ti rò bí olódì ẹ̀ máa ti kú ni o but Ọlọ́run sọ fún yín pé òun ló bá àṣekánmákù òun ló bá ọba Ọlọ́run fi tóbi ó fi hàn yín. So ìwọ ọmọ jọlá tí problem tí mo ní pẹ̀lú ẹ ni pé ó lẹ́mìí wàhálà but ó mọ bó ṣe ń fa wàhálà. Ó ní ẹ̀mí ẹ̀ because tí wọ́n tó bá di ọ̀la sí ó máa bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n á ní wọ́n mú ẹ sọ́wọ́ ayé ẹ ti fẹ́ bàjẹ́. Ó máa lọ jókòó sí kọ̀rọ̀ ni àwa ṣí life. Àwa tọ́rẹ̀ ìtẹ́nu. Àwa máa ní ẹ̀gbọ́n wọn ni mo bú Liam. Ṣé mo bú? Wọ́n ní mo ọtí náà máa wo I need lawyer. I need money, please support me, I need lawyer. Olórí burúkú, wọ́n ní kò ní passport, orí láìfù, lórí kéèsì Liam ló ti tọrọ owó passport. Ó máa ṣòkú ìyá tó bí ẹ, ìyá òfò tó bí ẹ jáde lábẹ́, Liam àti Wùmí lóbẹ̀ ló ti kówó jọ láti ṣòkú ìyá ẹ. Ṣé ó bá yẹ kó ọmọ ègbé ọmọ òfò, ọmọ ìjà yẹn? Ọkọ ẹ tó dàbí ọkọ àkúrẹ́yà tó gbé sílẹ̀ orí life ló ti tọwọ́ owó ọ̀kadà tó fi lọ ra ọ̀kadà fọ́kọ ẹ̀. Olórí burúkú ẹ̀ kéèsì yìí ló ṣe títí tí ìyá ẹ fi ṣubú mọ́ ẹ lọ́wọ́. Ìyá ẹ fò bòbò náà. Ọ̀kadà yẹn ló máa pa ọkọ ẹ̀ ó máa lọ sójú títí òkùnrin. Láìpẹ́ láì jìnnà Mọ́jọ́lá ìwọ náà máa sórí Mọ́jọ́lá gbogbo ọ̀rọ̀ tí president ṣe lórí ìṣẹ̀dá ẹ̀ ni. Owó tó gbà fún ọkọ lórí òtítọ́ ló kù. Ọ̀kadà ló máa lọ sójú òkùnrin. Sister Temi, ẹ gbé mi sí big screen. Mo ṣe sọ lọ. Ẹ̀yin nítorí ẹ kalẹ̀ bẹ́ẹ̀ ẹ kalẹ̀ ọ̀ya. Kájíáfà nítorí àwọn ṣó alẹ́ àná yẹn mú ní àmàtẹ̀ pé Sister Temi pé kọ́ńtẹ̀ ẹ̀tàn life kí wọ́n tẹ̀ mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ pa kínní yẹn because I did ìwé kan sọ pé Wunmi is just pretending to be happy she's not happy as God abeg o God abeg o èmi ò mọ̀ pé happiness wọ́n máa ń kọ́ sí forehead o èmi ò mọ̀ pé èèyàn máa ń pretend to be happy o so if Wunmi is not happy according to you why are you pressed about her? Why are you so bothered about her? Why do you have to say you want to be doing show in the middle of the night because of her unhappiness? Ọmọ Mọ́jọ́lá látọkọ ẹ nìyẹn káwọn yẹn kọ́kọ́ máa gbà tí wọ́n lọ náà. You understand? Sórí gbogbo nǹkan tó fojú Liam rí sórí ọmọ ẹ tí Candy gbé sórí yìí ẹni èso tó bá jáde lára ẹ bí ayé ṣe máa dìtẹ̀ ọmọ yẹn nìyẹn bí wọ́n ṣe máa ṣe yẹ̀yẹ́ ọmọ yẹn nìyẹn bí wọ́n ṣe máa ní ọmọ yẹn lára nìyẹn. Bó náà ṣe máa fi bíìtì sí lọ́dún ẹ̀ tó bá ṣe ń ṣépè fẹ́ máa fi bíìtì sí gbàgbàgbàgbà. Bó ṣe máa jẹ́ fún ẹ̀yìn Mọ́jọ́lá tọmọtọmọ tí wọ́n ti rán. Sórí ẹyin tó ń fẹ́ yóò máa padà di ẹkún fún ni lórí ọkọ ẹ̀ yìí. Wọ́n ní pé ọdún mẹ́wàá ṣó máa pé Liam ṣó máa pé Wùnmí àti Mohbad ọdún mẹ́wàá lọ pé ọmọ tiẹ̀ kò ní pé ọdún mẹ́wàá tọkọ yìí olórí burúkú ọmọ jàgbà tó fẹ́ yìí ọmọ jàgbà picking pocket tọ́mú ẹ lọ fẹ́ wọn ò ní lu ọdún mẹ́wàá ikú ọmú ẹ ló máa gun pa tó máa ṣẹ̀wọ̀n.
So mo ṣe kò sọ̀rọ̀ ní so ní ayọ̀ mọ́ láti ẹ̀ ní ìlọ. àmì o because I don't know èmi ò mọ bẹ́ẹ̀ bó ṣe tó èmi ni o. Children are out of band to me, oh. Children, the elderly, they are out of band for me, oh. Àbí èèyàn tó bá ní disability. I don't know where, and majority of any people yìí. Ọkọ jàgùdà bàbá, ọkọ jàgùdà nìyẹn, ọkọ ẹ̀rẹ̀. Ẹ wọ́kọ̀ Monjola, ẹ wá ní kí Monjola má wà depressed. Kí eléyìí máa tó kó bọ̀yàn dì. Ẹ wá ní ìrònú òní pààyàn. Ẹ wá ní ìyàn nípa bitad. Ẹ̀wẹ̀ ẹ má bínú pé à ń kó sí ilé ó má dàbí ó ti ní stroke ẹ̀ rí pẹ́ẹ́nú ẹ̀ ti yẹ sẹ́gbẹ̀rún. ṣé mo jọ láti ṣé kò kì í ṣòpó ṣọkọ yìí ṣó wà láyé bó ṣe. òkú ni ẹ̀rí pàṣọfó ti wọ ó ti ṣòpó àrẹ. òkú lélẹ́yìn náà Monjola gbòkú sílé lóhun lọ́kọ. Everybody náà tó bá ní pé married women kọ́ máa ṣe Monjola náà máa jáde nígbàtẹ́ kọ́ máa fún àwọn widows nìkan kó máa bọ́ta bí wọ́n lè help ẹ wọ́kọ̀ náà ó dàbí Sàngbétọ́ ẹ wo bó ṣe rí ẹ rí àwọ̀ ẹ rí ọkọ. ọkọ ni wèrè kò ń ṣe ọkọ tó fi ń kọ èdè. ẹ wo bó ṣe rí ó dàbí inú gbó ó dàbí ẹmọ wọn túwìtì tó kún gbà yẹn. ọkọ lélẹ̀ tíyàwó lọ ń ṣolóṣo tó lọ ń sùn sórí oríta ìyàwó ọmọ sọ̀rọ̀ ẹnu ò lè ká Monjola ló kọ́ ẹ. kóńgò gàrí ṣọkọ lélẹ̀ yìí olórí burúkú sórí ọ̀kadà tó rà fún ẹ yẹn òun ló máa gba ẹ̀mí ẹ̀ àdàbí tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ó gba owó yẹn lórí òtítọ́ àwọn tó bá pẹ́ lórí irọ́ tó ń gbà wàláì òkú ẹ̀ lọ́ọ́ ẹrùn ẹ̀ máa sórí ti gùrẹ́sì tí ọkọ ẹ̀ ó máa worst jù ó máa lọ́ mójú ògùn ni. ẹ̀yin olórí ẹ tẹ wá ná ṣé èjì yìí ni ọkọ Monjola fẹ́ máa wa ọ̀kadà ní èjì yìí olórí burúkú káyé Monjola aṣọ fẹ́ ọkọ yẹn ṣe ayé wa ọpẹ ó gbowó ọ̀kadà lórí TikTok fọkọ ẹ nígbà tí a bú pé ọkọ ẹ gbé pé òpó ayé lọkọ ẹ nípò òpó náà sínú òpó òun mi sínú òpó òun mi ni nà ẹ rí pé aṣọ láì ọkọ yẹn wọ̀ ni ó dàbí ẹrù olè ó dàbí ọkọ tí ò lè gbé bùkátà kí wà ní amúrégèrè náà lè ju Monjola òkú lẹ́sẹ̀ o. báwo ló ṣe máa lẹ́sẹ̀ náà gbogbo ọ̀rá yẹn gan ò lè jẹ́ kẹ́sẹ̀ yẹn move náà ọ̀rá ẹ̀ tí ìwọ́n tẹ́ kó lọ́wọ́ àkóṣe sọ́ra rẹ̀ ó tó dàbí buffalo ó dàbí hippopotamus. bẹ́ẹ̀ o àìsàn ń dá Monjola láàmú wo bó ṣe wà yẹn o sickness tó wà lára ẹ̀ kò ṣe ká eléyìí máa ní tọ̀ ṣúgà ó máa ní BP náà ó máa ní tọ̀ ṣúgà ó máa ní BP ìyẹn ti certain cardiac arrest ló máa padà pa ẹ́ because o lè ní this wickedness in your heart kó mọ kí cardiac arrest má mú ẹ lọ olórí burúkú olòṣì aṣòṣì má mọ̀ ó dàbí kùjẹ́kùjẹ́ ó dàbí àjẹkù èṣù very wicked a woman serial beggar ó máa tọrọ jẹ ó máa tọrọ mu ní orí pa ayé ti lọ́wọ́ ayé ti Ọlọ́run ti yọwọ́ kóònù life ẹ kó máa gbé ọkọ ẹ wá máa tọrọ owó bike owó kẹ̀kẹ́ tọ́wọ́n tó ń fún àwọn èèyàn tó fi ń ṣe poverty alleviation tó àmì kan máa fi pòkè on my birthday o I want to give 2-3 people bike o to be used to do business ọkọ ẹ wá ní láti wá social media olórí burúkú ni ẹni ṣó dídán kó marry ni olórí burúkú lẹ́yìn máa bọ́ àwọn widow lẹ́yìn máa bọ́ wọn tó lọ́kọ ta ló bá ní pòkè o ọkọ mi ti kú ẹ ṣàánú mi o. sórí bí ìṣe lọkọ ìyá ayé mi sàn dáyé ẹ lọ. ẹ wo Sàngbétọ́ ẹ wo ẹ tó gbé sọ́wọ́ ẹ wo Sàngbétọ́. tó bá kú mọ́rẹ́jì Monjola Ọlọ́run jẹ́ single báyìí tí màá fi kú. single mi gan mo ń gbádùn mo ń jẹun gidi mi ò máa lọ tọrọ àwìn kóńgò gàrí. olóṣì èmi ò rí kíro èèyàn máa bẹ̀rẹ̀ láti àárín mi rí láyé mi. proud marriage tí ó kí ló máa bẹ̀rẹ̀ láti àárín ó dàbí ìṣẹ̀lẹ̀ fi tọ́ ọmọ ìṣẹ̀lẹ̀ fi ń gbègbèsè owó bọ́kọ ṣé wò bí ọmọ jagun tí Monjola ṣe kanra jáde ẹ wò bí ọmọ jagun rẹ ẹ wojú ọkọ. ọjọ́ kan Monjola wà lórí life ó ti gọ́ra ẹ̀ Monjola wá jábọ́ pé òun fẹ́ ṣe give away ó wá náà broke ó wá níyà pé tó bá ń pé inquest ò ti tán ní ṣe bóun máa rí owó ìkọ́ra yẹn pé inquest tán. mi jẹ́ ibi tó ti máa ń rówó nìyẹn sẹ́ẹ̀ mi jẹ́ ibi tó ti máa ń rówó nìyẹn. ìkọ́ra kò sí inquest mọ́ Wùmí tí wàá lọ Àbújá ó tún wá dé gbogbo ẹ̀ tí wàá paná wẹ́rẹ́wẹ́rẹ́ kò sí ẹ̀mọ̀ kò sí kéèsì mọ́. olórí burúkú bí àtọ́rí ìtì ẹni Mohbad fi kú ni. bí àtọ́rí ìtì ẹni Mohbad fi kú ni. ṣé kí ká máa rẹ́rìn ká máa jayé lọ. owó orí owó pa. ẹrú Yọ̀mí máa dún àtúntọ́ sóbù ẹ̀ ní bó ṣe wà yẹn kò lè fẹ́ ẹ olóṣì Yọ̀mí ò lè rí ṣíṣì fún ẹ torí bó ṣe wà yẹn tòbò jẹun ni ẹ torí tó bá tòbò jẹun báwo ló ṣe fẹ́ gbọ́ bùkátà ọkọ ẹ is practically a dead man working now so báwo ló ṣe fẹ́ bọ́ ìyàwó bọ́ wọn mú ẹ
olórí burúkú olòṣì àṣìírè olórí burúkú àtọ̀lé ìkà kò ní dáa fún ẹ Mọ́njọ́lá ò ní ṣoríire ó máa pa sánsayé ni ẹ máa rí sí o ẹ máa rí o ó máa ṣe ṣóò sí abẹ̀rẹ̀ sí sunkún o ẹ máa wò ó máa mo fún ní títí di àárọ̀ láǹsìn ó máa ṣí láìfún sí a ní ọtútù wá kí ni mo ṣe ń sìn because she likes to you know say this olórí burúkú go babaláwo also Mọ́njọ́lá iná lọ sílẹ̀ ọlọ́sọ̀dọ̀ babaláwo olórí burúkú àṣírí lukudi ayílára máa pọnmi síkùn ẹ Mọ́njọ́lá ikùn ẹ tó ṣì dàbí fúbọ́ sí ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ tí ìyá ẹ̀bí kó tó jáde láyé olórí burúkú ẹ bọ́ ṣe eré ọ̀dàbí táwọn jí wọn wèrè wọn lò ṣí ẹ mọ̀ pé Mọ́njọ́lá wá tọrọ lórí òkú ọmọ 26 wá fi sìn yá yín ni àṣírí olórí burúkú ọkọ náà wá ṣẹnu báyìí mi ẹni ò sọ pé mo lè ríyàn tó máa ugly ju Gùrẹ́sì lọ ọkọ Mọ́njọ́lá you do this one o tí mo ti rò bá Gùrẹ́sì ló ń top àṣẹ ọkọ Mọ́njọ́lá máa sọ pé hold my beer àṣọ tẹ̀ máa tún sí ní Gùrẹ́sì in the department of ugliness òun lórí burúkú olóṣì ẹ máa lọ fẹ́ gbẹ̀wù dání ẹ máa kó frustration yín máa bọ̀ wá lórí TikTok kò ní yẹ ilẹ̀ fún ẹ Mọ́njọ́lá olórí burúkú àṣẹ omi ló bá yẹ ẹ jẹ́ ni àṣìírè báwọn ọmọ ẹ náà ṣe máa rógun aláǹtakò nìyẹn ò ní ṣoríire ọlọ́àfẹ́rùn á fi yíyẹ pẹ̀ Mọ́njọ́lá pé ó tiẹ̀ gbé mọ̀ ó gbé Liam jáde yẹn ó bá ti sọ fún ẹ torí burúkú ẹ má fi Liam sí. ẹ má bínú bẹ́ẹ̀ ni ogun tó ń ja Mọ́njọ́lá ó pọ̀ gan ṣé mọ̀ pé gbogbo ọmọ tó bí ó ti fìpọ̀ máa ṣoríire ni kò sí tó ṣe gbogbo pàṣán ayé ni kò sí tó lè fún Mọ́njọ́lá ní 50,000 ní tó bá pé gbogbo àwọn ọmọ ẹ̀ bó ṣe wà yẹn kò sí tó lè raise 50,000 fún ní ọjọ́ kan. olórí burúkú làwọn ọmọ ẹ̀ tún end up láti fẹ́ olórí burúkú TikTok wa máa ṣàgbé because táwọn ọmọ ẹ bá ṣoríire ó ní wá sórí TikTok wa máa ṣàgbé olórí burúkú àtọ́ bá ń pè wọlé oróúnjẹ ọmọ jẹ́ òjèrè ọmọ ni ó ní wá máa ṣàgbé lórí TikTok wa máa bẹ̀rẹ̀ àníde lọ́ọ̀yà give me money àníde òkú ìjà ìwọ́n fún 35,000 olórí burúkú owó tó fi ń jẹ́ pékeré nílùú òkè òun ni wèrè ẹ wá gbà lórí TikTok tó ti torí ẹ̀ búlì ọmọ tọmọ inú ẹ lè bí olórí burúkú ṣòbòlò àbàṣà ó sì ń gba pọ́nrán at this age ọmọ ẹ̀ ń gba pọ́nrán bóyá ọkọ ọmọ ẹ̀ gan kì fún wọ́n gan kí ló tún kù olùsílé ọkọ gbé ọmọ ẹ̀ ló gbé ọmọ ẹ̀ láti ilé ọkọ ló tún gbé lọ sùn sẹ́gbẹ̀ẹ́ títì Àbújá ẹjọ́ sórí burúkú kiri ó fẹ́ kókó celebrity wà bí ọ̀pọ̀ ẹ̀ ó rò pé yẹn ló máa jẹ́ kọ́ ọmọ ẹ̀ ṣoríire olórí burúkú. sórí Mọ́njọ́lá jẹ́ ṣáyé jẹ́ sí nǹkan sórí kọ́tàlá ṣe fún eléyìí yẹn sórí preview là fún ẹ akọ̀ra geleti like just snippets sórí the next one tá máa ṣe jẹ́ pé celebrity olóríire tún ló tún bọ̀ pẹ̀lú ọmọ ẹ̀ lọ́ba ìtajú gbogbo ẹ̀ mú Lipton ìyẹn ló tún lọ fòkò obò lábàtà ọmọ ẹ̀ olórí burúkú ilé ọkọ ìlú ọmọ ti tiẹ̀ òye kò sílẹ̀ ọ̀la rárá kó tí ẹ kó máa torí burúkú òṣì tó ń ṣe fún ilé ọkọ gbọmọ ẹ̀ ló ń ta kúlíkúlí. àṣeyàn máa jà kúlíkúlí nu kọ̀ńténà wọ́n jà ní kọ̀ńténà ẹ̀ kò tó 200,000 kò tó 200,000. ẹ ṣe oríire olórí burúkú wa ń tọrọ owó DM kiri pé òun fẹ́ ṣòkò ìyá olórí burúkú nítorí pé wọ́n fún èlò owó màálù orojọ́ kiri. sórí Mọ́njọ́lá sórí the next one tá máa ṣe fún ẹ ní ṣe pè fún ẹ àwọn ọmọ ẹ la máa ṣe pè fún torí ìbí òjù bí lọ ọmọ òjẹjọ mọ lọ tó ti yẹ Liam tó mú sọ́wọ́ yẹn àtẹ ní mú wọ sọ́wọ́ láìla àti a máa fi wọ́ sílẹ̀ sórí àwọn ọmọ ẹ yẹn àwọn wíníwíní ẹ tó wà lójú ẹ yẹn àwọn yẹn la máa fi ṣe sample ìgbà tá bá ṣe ìpèdè 3 days fún wọn tó yẹ pé ọ̀tọ̀ làwọn tó máa resume láàárọ̀ ọ̀tọ̀ làwọn tó máa gbé lọ́sàn-án ọ̀tọ̀ làwọn máa ṣe closing prayer lọ́wọ́ ìrọ̀lẹ́ wọn ò ní kó ẹ láyé ẹ tó bá rí picture Liam ó máa gba left tí Liam bá gba right wàá gba left ni àwọn ọmọ ẹ la máa lọ wá social media and wọn mo tẹ̀ jẹ́rìí Candy àti Midi èèyàn yẹn ti tó sọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀yẹn àwọn la máa fi ṣe sample. gbogbo ẹni wà ń lẹ̀ má wọrí àwọn akọ́kọ́ jẹ́ kọ́ yẹ̀wò pé yẹ̀wò ó lè mọ́ fún ti pọ̀ lọ́wọ́. next one ẹ má tẹ̀ wá fún Mọ́njọ́lá àwọn ọmọ ẹni kẹ́ máa gbére especially tó ẹ̀ṣẹ̀ marry tó ò tẹ̀ ẹ̀ tí ló wá ń yẹ ilé ọkọ ibi ọmọ ẹ̀yẹn ilé ọmọ ẹ̀ la máa kọ́ mú sọ́wọ́ ná ibi òjù bí lọ bá ṣe bẹ́rù la ṣe bọ́ mọ tó ti yẹ àwọn ọmọ ẹ̀ la máa mú sọ́wọ́ Mọ́njọ́lá. àwọn kọ́ ọmọ yẹn a máa lọ bí sí pé mo kọ́ra yín sí ẹ létí ni. bẹ́ẹ̀ni jẹ́ kó mọ̀ pé sórí àwọn ọkọ ọmọ yẹn ayé àtà a máa lọ visit page wọn ayé wo ọkọ ọmọ yẹn wo àdìgbò náà lé ọmọ yẹn tí kò ló ya wèrè. àwọn ọmọ yẹn la máa mú sọ́wọ́ Mọ́njọ́lá àtẹnumú ọ̀sọ́wọ́ tó ayé tiẹ̀ ti bàjẹ́ náà pọ́tà tó kò ní àwọn ọmọ yẹn la máa mú sọ́wọ́
àwọn èso ẹ á lọ wá orúkọ wọn mú ẹ àwọn la máa fi ṣe pèdè bó ṣe wọn náà wàá mọ bó ṣe rí ní ara kó làdílẹ̀ kó bímọ kíyàn kó wá máa fọmọ ẹ kó máa fi ré wàá mọ bó ṣe rí lára torí ẹ̀yin òun fi kan ṣírò ara yín kẹ́ tó máa fi lọ ẹlòmíì ọmọ tiẹ̀ yẹn òun la máa mú sọwọ́ tó lọ́mọ òjọmọ lọ. àwọn ẹni tẹ́ pé máa jà nínú Liam àti àwọn ọmọ títí ẹ ṣebí ìwọ ò ń parọ́ ni àdàbí làwa máa fi máa àtáàkì ẹ àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tó ń sọ bó ṣe rí nìyẹn òun làwa máa lò káwá wọ ẹni tẹ́ pé máa jà káwọ ẹni tí kú gbóná máa jà. a máa fà bí ìgbín ni a máa fà bí ilá irú ẹ̀ ló wá ní pé o fẹ́ máa ṣe ẹnu fẹ́ máa bú ọmọ kékeré sórí pé ayé ẹ̀ ti bàjẹ́ on point ayé ẹ̀ ti bàjẹ́ ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ on point yẹn orí burúkú ti lẹ́gi mú ẹ̀ náà when you ní problem lára o ní èébú lára o ní àlébù lára o lọ rán yẹn o rán yẹn kò pé Ọlọ́run kò bí a kò máa bo omi sẹ́mísẹ́mí sí ẹ lẹ́nu ni so that ohun ẹ̀ á tẹ̀ là àwọn ẹ̀ tó lẹ̀ mọ́lẹ̀ á tẹ̀ rẹ̀ sókè o rí yẹn rán Liam ní problem ẹ o dẹ̀ gbé ọmọ tiẹ̀ náà síta náà ìyẹn tí àtọ̀ ẹ bá lè dọmọ gbé ọmọ ẹ síta náà ká compare and contrast because you people you will leave the problem that you have in your own life you will be poking your nose in somebody else's life because you want to feel better about your own miserable life how ibi tí Liam dúró sí ọ̀wọ́n birthday tí Liam ń lọ ṣé ọmọ tiẹ̀ lè lọ bẹ̀ on point ṣé ó lè rí ọmọ tiẹ̀ pẹ̀lú ọmọ Yẹmọlí ṣé wọ́n tẹ̀ dá ọmọ tiẹ̀ mọ̀ ṣé newspaper tẹ̀ morúkọ ọmọ wèrè tó bí ọmọ àlè tíyàwó ẹ̀bí fún ẹ̀yẹn tó bá tẹ̀ lọ́mọ ó tẹ̀ lè lọ́mọ gidi ná because ẹ rí bàbá ni bàbá gbọ́n ò lè sọ̀rọ̀ sharp báwo lọ́mọ ṣe fẹ́ sharp ìwọ vengeance ó ti fi ariwo ó ti fi bà mental growth àwọn ọmọ ẹ jẹ́ ọmọ máa sọ̀rọ̀ á máa pariwo ní àní gbé anything ọmọ ò lè sọ bí ọmọ ò lè sọ good morning ọmọ ò lè sọ ebi Liam nìyẹn tó advertise business yampa tọmọ mi tó ń ẹ dá ṣáká vengeance tẹ mọ ọmọ ẹ jáde bó tẹ yẹ pé kó tẹ sọ pé justice for Mohbad kátẹ gbọ́ justice for Mohbad kátẹ mọ̀ pé ọmọ ẹ tiẹ̀ sọ̀rọ̀ sórí ìwọ ìyá trust no one yẹn ìwọ ìyá tó ní tremor yẹn tẹ pé dementia ló máa pa ẹ mi kọ́ ni problem wẹ́n. She's just pretending. She's Ashana. Bó ṣe rí èbú Ashana, mo sọ fún yín pé ó ti stale. Ilé ọkọ tí wọ́n wà, trust no one. Aṣẹ́wó kọ́ ló lọ ṣe ń bẹ̀ ni. Àbí ṣọ́kù ẹ̀ ò ń bẹ̀ sùn ni, àbí ṣọ́kù ẹ̀ ní first person torí pátẹ̀ ni. Ṣé o gba oko rí ni? Ṣé ibẹ̀ yẹn ti dógùn ni? Gbogbo obìnrin ló ṣaṣẹ́wó náà, ó kọ́ ẹ pé mi lè ní customer kan, kò ní customer méjì. So kí ni wọ́n máa ní òun bú obìnrin ní aṣẹ́wó ní 2026 as how it is stale I don't understand even the Bible gan aṣẹ́wó gan ní inú Bible so kí ni ẹkún ẹ tó máa sọ pé she's not happy she's Ashana hello trust no one tí ké dáadáa ó yẹ kó lọ ṣe poster kó gbé sí Tumblr beach kó wá fi picture òun bíbẹ̀ kó sọ pé Ashana ṣùgbọ́n bí a máa take it serious what's your business ìkó tó bá wọn ní panla òbú ẹ̀ ló lè fi ṣe ẹ̀yin ni therefore ẹ̀ mo ti mọ̀ pé ẹ máa bú èèyàn fún nǹkan tó fẹ́ fi òbú ẹ̀ ṣe kí ló pọ̀ ẹ̀ trust no one tí aṣẹ́wó bá ń wọ̀ ẹ̀ ṣe wọ́n náà rẹ̀ lọ gbére ẹ sórí Indeed kó lọ gbére ẹ sórí Tinder kátẹ́rù bí bàbá arúgbó kan àti ẹ̀gbẹ́ ẹ sílé ẹ̀yin frustrated olórí burúkú divorce tẹ́pẹ́ ẹ̀mọ́kọ́ tẹ́ máa fáyé yín ṣe. She's not she's not happy. She's just behaving to be happy. Who has you? Kí ló kún ẹ́? Kí ló kún ẹ́ ńbẹ̀? Kò wá happy on this guys. Is it your happiness? How does that put money in your bank? How does that make or mar your life? How is that your freaking concern? Why don't you mind your business? I believe that if people approach you 40, approach your 50s, your priorities in life will be changing. You will be learning to mind business that matters to you. But hell no. J4M lè máa ti rán àwọn ìyá arúgbó Táíwò Adémọ́lá irú ìyá wèrè lórí burúkú olóṣì yẹn tí depression fẹ́ pa sínú ilé táwọn ọmọ ẹ̀ ti gbàgbé ẹ̀ sínú ayé
ló máa wá sí online ló máa sunkún lórí ọmọ 20 something years old. Táíwò Adémọ́lá ṣé o lọ́mọ ọmọ ni tó lè lọ ṣọlúdé ń bẹ̀ ni? Ṣé o lògùn ẹ pé ni? Don't you have a hobby? If you talk about ti kọ̀ ẹ́ sáyé tó ti lọ fọmọ kékeré, o dẹ̀ lọ wá nǹkan ṣe. Trust no one. Táíwò Adémọ́lá, go get a life and stop crying on social media. Get a freaking life. Use your medication. Travel if you can afford it. Tó bá rówó travel lọ sí village yẹ, kó máa lọ travel, kó máa lọ ṣe gàrí ńbẹ̀. Get something doing so that you can stop crying on social media. You can stop crashing out on social media. You this old hag. Hey, what's on social media? Hey, it's not she's just pretending to be happy. Hey, wahala. If I don't like somebody and somebody is unhappy, I will in my own I won't be bothered. The fact that you are bothered, you are triggered about Wunmi, it shows that she's glowing. Where she is, you people, you didn't even expect her to be where she is. Beauty or more and shocking. And that is why you cannot even get yourself. Enya àgbàlagbà, enya arúgbó, 20 something. God forbid kí ìyá mi wá wà lórí social media kó má sọ pé òun fẹ́ máa troll ọmọ 20 something. Like how? Ìyá mi á wà lórí social media, á wà lórí TikTok. Ọmọ ìyá tó tẹ̀ ń ṣe tap yẹn gan tó máa jó lórí TikTok. Wọ́n bẹ́ tàwọn èèyàn lórí burúkú tẹ̀ wà lórí J4M yìí now. At least they are dancing, they are making themselves happy. And you are so miserable that you want everybody to be as miserable as yourself. They say mystery love company. Must everybody be as miserable as you people? Wunmi ló bá yé yín jẹ́ ni. Wunmi ló sọ pé kẹ́ sọnù sínú ayé ni. Wunmi ló sọ pé kẹ́ pasán sínú ayé ni. What's the problem? Because if you have happiness in you, tẹ́ bá ní àwọn ọmọ tó ń dùn yín nínú, tẹ́ bá ní àwọn èso tó ń dùn yín nínú, tẹ́ bá ní iṣẹ́ ọwọ́ tó ń dùn yín nínú, you will not be miserable online crying over a 20-something years old. How much more a boy that is just a toddler, Liam ọmọ kékeré tó ò tí pé 5 years old. You will not be dissecting the boy, trolling the boy. It shows how miserable you are in real life. It shows how miserable you are. What's your business with if she's happy or not? How is that your concern? How does that give you justice? How does that give Mohbad justice? Oh, she's not happy. She's just pretending. How does that give you justice? Kí ló kún ẹ́? Kí ló kún ẹ́? Kí wá sọ pé mẹ́ma jẹ́ pé Jossy no Jossy odun o kàn pretend. Kí ló kàn mí with Jossy? Tó bá wùn kó wà happy. Tó bá wùn kó má wà happy. What's my business? Ẹ̀yin lẹ máa sọ aṣọ tó ọmọ yẹn wọ̀. Ẹ̀yin lẹ máa sọ bàtà tó wọ̀. Ẹ̀yin lẹ máa sọ pé kò take care ọmọ yẹn. Ẹ dẹ̀ gbé ọmọ tí yín síta. Ẹ jẹ́ àwọn ọmọ yín náà, ọmọ tí yín tó special. Àwọn golden children tí yín ẹ gbé síta. Ìwọ vengeance ọmọ yẹn náà ti wà ní J4M sì kò ń ṣe 1 year, kò ń ṣe 2 years. At least I think gbóhùn ọmọ yẹn sì going to 3 years. Oh, dẹ̀ gbọ́ ọmọ ẹ jáde kó wá ka ABC fún wa. Tó o bá tẹ̀ lè sọ̀rọ̀ púpọ̀ kó sọ pé justice for Mohbad. At least anthem ẹnu lé nìyẹn. Tẹ̀ ní kọ́ mọ ẹ ṣe justice for Mohbad kó tẹ̀ sọ vengeance. Oh, dẹ̀ gbọ́ ọmọ tiẹ̀ síta. Gbé àfin tó gbé sínú ilé ọmọ àlè tó bí. Oh, dẹ̀ gbé síta káwa náà rí ọmọ ẹ now. It's very easy for you to talk about other person's children when even your own children, they are nothing to write home about. Because if you have respect for your own children, you won't be comfortable trolling somebody else's child. If you respect your own child, you will extend that respect to every other children, regardless of whatever situation they are. Màá ní gbé ọmọ tèmi sínú ilé, màá máa sọ pé ọmọ ọlọ́mọ mo fẹ́ máa bú, ọmọ ọlọ́mọ mo fẹ́ máa ṣépè fún. Like how? Why would I do that? Why would I do that when I have my own kids? Tí mo bímọ tèmi. Ó kù yín, ó kù iṣẹ́ ọwọ́ yín o. Gbogbo nǹkan tẹ́ ṣe lórí J4M yìí, especially lórí ọmọ Liam yẹn, ẹ kéèrè àwọn ọmọ yẹn á kéèrè ẹ̀. Ẹ kéèrè ẹ̀ bẹ́ẹ̀ ṣe dáadáa, ẹ kéèrè ẹ̀ bẹ́ẹ̀ ṣe dáadáa, ẹ kéèrè. Ó kù yín, ó kù iṣẹ́ ọwọ́ yín. Because whatever you sow in this life and the year after, you will surely reap it. Ẹ̀yin ìkà. How bad in your balagba? Any women in your 50s, women in your 60s,
At least tí ọmọ kékeré bá tẹ̀ ń ṣe àmà ní they don't know better tọ́wọ́n Gen Z bá tẹ̀ ń ṣe àmà ní àwọn kékeré ṣì ni wọ́n tí rí life ẹ̀yin 30 50 31 lé ọkọ ìmí inú yín ti wà nílé ọkọ kò sí nílé ọkọ mọ́ ìmí inú yín ti bí àwọn ọmọ ó ti bí ọmọ mọ́ ẹ máa ní ẹ wá pera yín jọ ẹ máa sọ pé ẹ ń sọ̀rọ̀ ẹ ń bú ọmọ kékeré. I spit on you twe. Ẹ rẹ́ ni bí yín o ẹ wá láti ìran gidi tẹ́ bá wá láti ilé ire yín you should not be found in places like that. Ara yín lè embarrass ara yín òun lè embarrass because láàrin ara yín bẹ́ẹ̀ yẹn gan mi rò bí ẹ lè ọmọ yín gan mi lè mọ̀ bí ẹ lè fún ara yín láti fẹ́ gan ẹ lè fún ẹ like ara yín gan mi rò bí ẹ lè fún ara yín because ẹ ti ríra yín tán you know how bitter you know how dark you guys heart ẹ mọ̀ bí heart yín ṣe dark láàrin ara yín bẹ́ẹ̀ yẹn ẹ lè fúnra yín lọ́mọ ara yín gan láti fẹ́ because you people are wicked people despicable àwọn degenerate of the society the bottom barrel people talking about children what kí lọ́mọ kékeré ṣe fún yín even in the line of duty tí yó bá ń ja ogun you don't touch children you don't touch women you don't touch children in any society the children come first followed by women and then followed by animals ọkùnrin the last in the chain you don't even ọmọ is a no-go area kódà tó bá ní Amẹ́ríkà gan tó bá lọ sẹ́wọ̀n tó bá ní pé o lọ sẹ́wọ̀n tó bá sọ pé o rape ọmọ kékeré ni àbí o pa ọmọ kékeré ni ọ̀wọ́n ẹlẹ́wọ̀n ẹgbẹ́ ẹ̀ ló máa dá sẹ̀ríà fún ẹnu bẹ̀ because children are out of bound they should be out of bound for anybody because they are still little. They can't fight for themselves. They are vulnerable and everybody look out for them. But no, J4M is not like that. You throw caution in the wind. You start to cross all boundaries. You start to blow all lines. Emma Jeshegeya. But Kuyin ma bere, but all of my bere sin fi ya Jenny. Emma wa omi lójú báyìí ní rí. Ẹ̀yin olórí burúkú abiapa yìí. Ẹ̀yin àṣìírè irú wọn dẹ̀ lè máa rí ní church níjọ́ Sunday àwọn ló máa jókòó síwájú àwọn ló máa quote Bible back to back àwọn ló máa gbogbo pages Quran ẹ máa wo lórí burúkú ninja yẹn náà Jókèmù tó máa borí aborí máa bò wá ninja ká ló máa rí sí tó máa lásàlátù sí wọn ní mọ̀ pórí burúkú ló ń ṣe lórí J4M ọmọ kékeré ọmọ nú ẹ̀ òun ló ń sọ̀rọ̀ sí ló ń troll kò ní dá fún yín kò ní benṣọ́ fún yín ẹ wo yẹn ṣe jàre. Ọmọ ìkà ẹ jẹ́ mú ọmọ kékeré ẹ jẹ́ mú sẹ́nu like how ó ga o mo dúpẹ́ ilé rẹ tí mo ti wá o every day I'm always grateful for the upbringing I have because God forbid I troll a kid why would I do that why kí ṣe fún mi justice wo no wá tó yẹn does two wrongs makes a right do you look for justice with injustice where is it done ẹ wo only can play olórí ẹbí o I don't know bàtà ti bully àmùsẹ̀ ti bú mi sí ẹ lọ gba justice now does that change the position of the court has that changed anything? And as for you, what idiot immunizer? I hope you know that exposing somebody's private something, especially their passport, I hope you know is a crime. I hope you know. Someone will return someone from a ton online every day. I hope you know it's a crime. Ni sense to you kawe debe. That's the problem we have in J4M. Bunch of illiterates parading themselves as if they have something upstairs. Ajẹ́ báyìí wò bí amúlè báyìí play abomi ní pẹ́ jáde o.